jọ ti ẹsẹ̀ kan náà bọ ṣòkòtò kan náà ilé àti yín ṣé ẹ ti ṣe tán. mo ti ṣe tán lákọ̀ọ́mọ́ wà bí ìbọn adẹ̀kú Independence Day ọjọ́ òní. ìbéèrè àkọ́kọ́ rèé fún yín. ok. òwe Yorùbá ni ẹ wà á wà á afàlà sí nǹkan kan lábẹ́rẹ̀ ẹ wà á sọ bá a ṣe sọ tó gbòde. wọ́n ní àṣẹ̀ṣẹ̀ yọ ọmọ rìwò tó lóun fẹ́ yọ kọ̀ọ̀run ǹjẹ́ àwọn aṣíwájú rẹ̀ ṣe bẹ́ẹ̀ rí kí ni ń jẹ́ mọ̀rìwò. mọ̀rìwò jẹ́ ọ̀dọ́ ọ̀pẹ tó máa ṣẹ̀ṣẹ̀ kọ́kọ́ ṣẹlẹ̀ tó máa kọ́ yọ láàrin ó máa ń ṣù papọ̀ báyìí ó máa ń jẹ́ nǹkan tó jẹ́ pé ó lẹ díẹ̀ báyìí. ẹ ti gbà á ti ríbi tẹ́ ẹ mọ̀rọ̀ lọ bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé òwe ti gbà á ẹ ṣeun. ìbéèrè àkọ́kọ́ ọkùnrin tọkùnrin sẹ́yìn obìnrin rí i pé nǹkan ń bẹ o ẹ rí i pé wọ́n ti sáré gbà ẹ̀yin obìnrin àwọn abèrè gbòdògì lọ́wọ́ yìí gbòdògì tí àwọn ọmọ ẹran wa pé lọ rewé gbòdògì wa ká ìpọ́n lẹ̀ ká ìpọ́n kọ̀ tẹ́ ẹ̀ mọ̀. ìbéèrè ẹlẹ́ẹ̀kejì rèé o ìbéèrè ẹlẹ́ẹ̀kejì rèé. kí ni Yorùbá ń pè ní ọ̀pálámbá? tẹ́ ẹ bá gbọ́ nǹkan tí ẹ pé ọ̀pálámbá kí ni ìtumọ̀ rẹ̀? ọ̀pálámbá jẹ́ àfọ́kù ìgò. àfọ́kù ìgò lọ̀pálámbá. àwọn ọmọ tí wàá sùn tí wọ́n bá ní wọ́n ẹ máa rá mi ọ̀pálámbá wọ́n mi kí ló ń jẹ́ pẹ́lámbá wọ́n ti máa tún pè níwọ̀n ní pè dáadáa tí wọ́n pélé ń bọ̀ kìí sì pélé ọ̀pálámbá ni bọ́ọ̀ bá kẹsẹ̀ bọ́ ẹ̀jẹ̀ ó tú lẹ́sẹ̀ rẹ̀ máa ṣe bọ̀tí tó gbọ́ kó o má jà ètí rẹ́pọ̀ bọ́dà wa wọ́n bọ̀tí lójú ìtì ẹ̀bí ìjọ́mọ̀ bọ̀tí ní àbọ̀mọ̀ ìgboro tó lójú yìí sẹ̀mí bọ̀tí lè ju dàrú ìjọ́mọ̀ ìgboro ẹlòmíà máa gbé bọ̀tí sójú ṣùgbọ́n ìgboro ayérayé ni ṣé bọ̀tí ní àbọ̀mọ̀ ìgboro. ọmọ ìbílẹ̀ pátápátá ni mí. torí bàbá yìí Ìlọrin ló ní mí Ìlọrin ni bàbá wọn ní ọmọ ìbílẹ̀ làwọn ojú kẹjọ bọ̀tí ni ìbílẹ̀ làwọn. ó yà ó ẹ̀jẹ̀ ṣé ẹ̀tẹ̀ lè bá wa ǹjẹ́ ẹ̀tẹ̀ máa ń kọlà ní ìdílé yìí bí torí kẹ́ ẹ̀ bá wa dárúkọ ìlà oríṣi márùn-ún ní ilẹ̀ Yorùbá. mi ò bá ìlà ní ojú àwọn òbí. à ń gbà tá àti rí lójú tí náà